gbàdúrà ogun tí bá dẹ̀ ti ń sọ nípa máa ń wọ sí ìdílé ẹ̀sà ogun tí bá ti sọ máa sọ tẹ̀lé ìlú ti gbà ẹ̀sà ó yà dìjú ní orúkọ Jésù ní orúkọ Jésù ọlọ́run àwọn ọmọ òkun ọdún àwọn òkun gbogbo ogun tó ń yọ mí lẹ́nu ogun tó ń yọ mí lẹ́nu olúwa ní bọ́ọ̀lù olúwa ní bọ́ọ̀lù. Fi ogun bá àwọn ọ̀tá mi jà. Fi ogun bá àwọn ọ̀tá mi jà. Ṣó mọ̀ wípé mò ń sọ̀rọ̀ ni. Àní nígbà táwọn ọmọ Ísírẹ́lì ń lọ. Gabriel ní sùúrù. Mo ń sọ̀rọ̀ ni. Gabriel. Ó ti rẹ̀ àbí. Ohun tí mò ń sọ ni pé nígbà táwọn ọmọ Ísírẹ́lì ń lọ. Gabriel. Ohun kí ló ṣe ẹ́? Lajú. Àgbàdúrà mi. Mò ń sọ yí pé ká máa pé kò ní sùúrù kí n sọ̀rọ̀. Mo sọ wípé kò ní sùúrù kì í sọ̀rọ̀. Ó ti rẹ̀. Beats by SV.com.